Hi everyone, welcome to my channel. If you are new to me, kindly click on the red subscribe button down below to subscribe to my channel free of charge so that you don't miss anything on this channel. Ìrosùn méjì. Ìrosùn ògbè. Ìrosùn ọ̀yẹ̀kú. Ìrosùn ìwórì. Ìrosùn òdí. Ìrosùn ọ̀wọ́nrìn. Ìrosùn ọ̀bàrà. Ìrosùn ọ̀kànràn. Ìrosùn ògúndá. Ìrosùn ọ̀sá. Ìrosùn ìkà. Ìrosùn òtúrúpọ̀n. Ìrosùn òtúra. Ìrosùn ìrètè. Ìrosùn ọ̀sẹ́. Ìrosùn òfún.